Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Tòní rèé o. Bí a bá gbé ìjà ọ̀lẹ, ńṣe là á sìn délé. Bí a bá gbọ́ ìjà ọ̀lẹ, à á sìn ọ̀lẹ délé. Ta ni ọ̀lẹ? Ọ̀lẹ lẹni tí ò ní agbára ìjà láti dojú tàbí láti ṣẹ́gun ẹni tí ó dojú kọ ọ́. Ṣùgbọ́n àwa ní oore ọ̀fẹ́, a sì ní agbára láti jà, láti ṣẹ́gun, láti borí ẹni tó dojú ìjà kọ ọ̀lẹ. Bá a bá wá gbèjà ọ̀lẹ, ó di dandan ká sìn délé. Bí bẹ́ẹ̀ kọ́, ṣé ẹ rí ẹni tó nà á tàbí ẹni tó fẹ́ nà tá a gbà lọ́wọ́ rẹ̀, ó tún lè ṣẹ́bùrú láti fìyà jẹ. A jẹ́ pé gbogbo ìyànjú tí a gbà láti gba ọ̀lẹ lọ́wọ́ ìyà, a jẹ́ pé asán ló já sí. Òwe yìí ń sọ fún wa wípé bí a bá ràn yàn lọ́wọ́, ẹ jẹ́ ká kúkú ṣe é tán. Wọ́n ní àgbà tán là á gbọ̀lẹ. Bá a bá dáṣọ pọ̀lẹ, ká pa láró. Ohunkóhun tó bá ṣe fún ẹnikẹ́ni, mọ́ sórí ẹ̀kẹ́ rẹ̀ dẹ, mọ́ ṣèlàjì kọ́ padà. Ṣe é délé. Ọlọ́run ló fi rán ọ o. Sì rántí wípé Elédùmarè òun ní sanrú yín lẹ́san, yóò sì san lẹ́san rẹ̀. Bá a bá gbèjà ọ̀lẹ, ńṣe là á sìn délé. Ire o.